mo tún kí gbogbo ọmọ Yorùbá ọmọ kóòtù òjíire-bí pé ẹ kú dédé àkókò yìí àjíǹde ará ọmọ jẹ́ ní gbogbo ìgbà àlàáfíà Ọlọ́run alààyè kò ní fi gbogbo wa lẹ̀ láṣẹ Èdùmàrè àkàndọ̀rà Awikonko lórúkọ tèmi àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe mo kí nínú ilé mo kí lẹ́dẹ̀ yìí a ò ní rí ibi a ò ní rí bànújẹ́ a ò ní rógun ọ̀fọ̀. well tàbá ní ká kéde dèrè ó sòkú ẹ̀ bó ṣe fẹ́ òun ò ní jẹ́ kára lé ó sinmi mo bá nǹkan kan pàdé lórí ìtàkùn ayélujára ọ̀rọ̀ ọjà wa kọ́ ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ àtúnṣe ni torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbé ìtàn jáde ńgbà míì tàbí tí ń sọ̀rọ̀ nípa nǹkan ńgbà míì wọn ò lóye ṣe gbàgbé orin tí adití bá gbọ́ títí ẹ̀ fi di òun náà ni ọmọ rán mọ́nu eléyìí tí ẹnìkan bá gbé ta náà ni ó pín bó bá sì ti pín àwọn èèyàn rò pé nǹkan gidi ló pín àwọn ló sì bẹ̀rẹ̀ sí pín káàkiri. Having said that ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Yorùbá nation ṣe gbàgbé ó ní wípé lóòótọ́ la ní kò sọ̀rọ̀ èébú kò sọ̀rọ̀ àlùfàṣà bó tiẹ̀ jẹ́ pé kò sí tẹ́lẹ̀ náà ṣùgbọ́n kò ní sọ̀rọ̀ bínú ṣe mọ̀ pé ọ̀rọ̀ tútù ni yóò bì lápò ọ̀rọ̀ líle ní yọ fà lápò kò wá túmọ̀ sí páàlì correct ara wa bá a bá ṣàṣìṣe àìṣe wà níbi àkọ́ọ̀tà tí wọ́n kọ́ọ̀tà yìí ìkan nínú àwọn bàbá wa ti rí òfin ta ẹ jẹ́ kí n kọ́kọ́ kọ àpilẹ̀kọ tí onítọ̀ ń kọ èmi náà wàá fìdí ẹ̀ múlẹ̀ mo bá ń béèrè lọ́wọ́ AI òun náà ṣàlàyé bó tiẹ̀ jẹ́ pé mi náà mọ̀ tẹ́lẹ̀ torí pé ohun tí wọ́n kọ ẹ̀já kọ́kọ́ ka tí wọ́n kọ gan ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ọ̀hún tá a nígbàgbọ́ pé inú archive ló ti jáde àwọn èèyàn kan lọ́yọ̀ọ́ ti jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yóò jáde láti inú archive àti pàápàá ní tá a bá fún archive ó gbà sọ́dọ̀ ẹ̀já sáré wò ó ohun tí wọ́n kọ bẹ̀ lélẹ́yìí Queen Elizabeth II in her 1953 birthday message to Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlú 1 problem ti ń bẹ́ẹ̀ ń bí ẹsẹ̀ àkọ́kọ́ yìí náà nìṣòro náà ti wáyé wọ́n ní ọbabìnrin ìlú èbó Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì ńgbà tí ó ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ lọ́dún 1953 ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlú but unfortunately ọdún 1944 ní Ṣìyànbọ́lá Ládìgbòlú ti jáláìsí ní kábíyèsí ti lọ síbi àgbáre so ẹni tó ti kú ní 1944 bó ni wọ́n ṣe fẹ́ kọ lẹ́tà sí ní 1953 that is like 9 years interval nìyẹn so gbogbo àwọn nǹkan yìí àwọn tí wọ́n bá fi ìtàn síta àbí tí wọ́n bá fàgbélẹ̀ kọ́ta kí wọ́n ó ṣèwádìí wọn dáadáa ní tí wọ́n dẹ̀ sọ fún wa ni pé inú archive ni wọ́n ti rélé ẹ̀jẹ̀ nǹkan síwájú. Queen Elizabeth II in her 1953 birthday message to Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlú 1 addressed him as Aláàfin of Ọ̀yọ́, king and head of Yorùbá land. Gbogbo eléyìí láti sọ tẹ́lẹ̀ mi ò mọ̀ ṣòro tó wà ń bẹ̀ bracket British National Archives Rev DO 35/3181. The Aláàfin rules from Ọ̀yọ́ as the capital of Yorùbá land, the throne of power. Ọ̀yọ́ is not Alaafin's kingdom but Yorùbá land. He only rules from Ọ̀yọ́ over his expanse kingdom, the Yorùbá land. Colonial office records on Yorùbá traditional institutions bracket CO/583/189-192. The boundaries of land of each kingdom was apportioned by the Aláàfin to each kings and baales. So ohun tí wọ́n ń gbìyànjú láti sọ ń bí òun náà ni wípé Aláàfin ó jọba lórí Ọ̀yọ́ nìkan ó jọba lórí gbogbo ilẹ̀ Yorùbá àti correct yẹn times without number. So now àní tí wọ́n tó ń fẹsẹ̀ múlẹ̀ ni pé gbogbo ààlà ìlú kọ̀ọ̀kan Aláàfin ló fún wọn ńlẹ̀ ẹ̀mí ló la fẹ́ sọ wípé Aláàfin ò fẹ́ nìkankan ńlẹ̀ Aláàfin ò fún ẹnìkankan nílẹ̀ so gbogbo àwọn nǹkan yìí náà ara ẹ̀ ní máa ń bí ọ̀rọ̀ kọ̀rọ̀ ní máa ń bí oríṣiríṣi nǹkan because tá a bá fẹ́ sọ nísìnyí
á sọ pé aláàfin tí ò nílẹ̀ ṣe máa fún èèyàn kan ńlẹ̀, pé aláàfin tí ò ní sinmi ṣe máa fún èèyàn ńlẹ̀, pé aláàfin tí ń ká tógun lé káàkiri ṣe máa fún èèyàn kan ńlẹ̀. So the earlier the better. Táwọn tán ń fa àwọn nǹkan síta tán bá stop ẹ̀ kán má fi síta mọ́. So pé aláàfin ló ń fún gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn ọba kọ̀ọ̀kan àtàwọn baálẹ̀ ní gbogbo ìlú, kò rí bẹ́ẹ̀ náà. And each time there were boundary dispute. Ìgbàkígbà tí ìjà bá ṣẹlẹ̀, aláàfin as the king of Yorùbá land who rules from Ọ̀yọ́ adjudicated over such matters. Òun ló máa ń lọ bá wọn parí ìjà. Ọjọ́ wo láláàfin ti kúrò lórí àlééfà tó lọ bá ìlú kan parí ìjà? Ìlú mélòó láláàfin lọ bá parí ìjà lásìkò wo àtàsìkò wo? Kí làkọọ́lẹ̀ ti ń bẹ fún? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló jẹ́ pé insinuation ni, àfojúdá àfọkànbù ni. Ẹja take it easy, ẹja take it easy, ẹja take it easy. Under Sir John Matson, Aláàfin judged the boundaries matter between Ife and Ìjẹ̀ṣà. And when Ife and Ìjẹ̀ṣà, lóòótọ́ ni Ife àti Ìjẹ̀ṣà jà. Tí Ife àti Ìjẹ̀ṣà bá jà, tí gómìnà ìwọ̀ oòrùn àbí gómìnà orílẹ̀-èdè Nàìjíríà àbí aláṣẹ ìwọ̀ oòrùn tí wọ́n bá wá pe Aláàfin pé kó máa bọ̀ ń bẹ̀, kó bá wọn dá sí i tàbí kán jọ dá sí i, eléyìí ò tí ì túmọ̀ sí pé Aláàfin ní ń parí ìjà káàkiri. ẹ̀ ń bá kunikù là á bá jayé. Ókè o, ẹni tó jó lórí ìní ń bá yàn jà, igbákejì ẹ̀ náà ni wọ́n pè. So gbogbo àwọn nǹkan yìí ò ń ṣe superiority, kò fẹsẹ̀ superiority múlẹ̀. Ọmọ lè parí ìjà láàrin bàbá àtìyá ẹ̀, kí ló bá dé ń bẹ̀? Àbúrò lè parí ìjà ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Àbúrò ìyàwó lè parí ìjà láàrin ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Bí ẹ̀yin là ń wò lásìwájú náà o, ẹ̀yin tá a wá ń wò lásìwájú lẹ tó ń bára yín jà yín, ọmọ lẹ ń bí kalẹ̀, àwòkọ́ṣe kílẹ̀ fẹ́ jẹ́ fún wọn. Kò sẹ́lẹ̀ tó bàdé nínú ẹ̀, kò sẹ́lẹ̀ tó sọ ìyẹn ò tí ì di superiority, kò tí ì túmọ̀ sí pé àbúrò yẹn lágbára jẹ̀gbọ́n ẹ̀ lọ, tàbó gbọ́n jẹ̀gbọ́n ẹ̀ lọ, tàbó ní làákàyè jẹ̀gbọ́n ẹ̀ lọ, tàbó ní ìmọ̀ jẹ̀gbọ́n ẹ̀ lọ. Kò sẹ́ni tí ìsàṣìṣe téèyàn méjì bá ń jà, ìyàn ẹnì kẹta ni máa ń làjà. Yorùbá ní àìsí ẹnì kẹta ńlẹ̀ èèyàn méjì fi ń jàjà kú akátá. So gbogbo nǹkan yẹn tó bá tiẹ̀ wọ̀n rẹ́kọ̀dù yẹn ò kì í ṣe superiority. Ká ní Aláàfin gbéra látọ̀yọ́ nísìn, ó wá parí ìjà láàrin Ifẹ̀ àti Ìjẹ̀ṣà nísìn, eléyìí ni ó bá jọ́rọ̀ ń pé Aláàfin ni máa ń parí ìjà káàkiri. Bó ṣe parí ti Olú Ìbàdàn àti Ìjàyè náà nìyẹn, bó ṣe parí tẹ̀gbá àti Ìjẹ̀bú nìyẹn, bó ṣe parí tòǹdó àtàkúrẹ́ nìyẹn. Gbogbo eléyìí ni wọ́n ń pè lèyàn lè fi ẹsẹ̀ superiority múlẹ̀. Sálàfin ló parí ìjà dé Èkìtì, Sálàfin ló parí ìjà dé Kwara, Sálàfin ló parí ìjà dé Oǹdó, Sálàfin ló parí ìjà dé Ẹ̀gbá, Sálàfin ló parí ìjà dé Ìjẹ̀bú. Ìjà mélòó l'Aláàfin ti lọ bá wọn parí ń Ìbàdàn? So ẹja take it easy gbogbo àwa tá a ní lọ́kàn láti máa sọ̀tàn tàbí tá a ní lọ́kàn láti máa gbé tàn jáde tàbí ọwọ́ wa ń tẹ̀ nǹkan kan tá a fẹ́ gbé jáde sẹ́yìn gangan ti scrutinize ẹ̀, sẹ́ẹ̀ ti yẹ̀wò dáadáa, sẹ́ẹ̀ ti jọ́wọ́ sáàrin ara wọn. Mi ò ní ever dédé wá síta nítorí ìtàn kan láì ṣèwádìí ẹ̀ jinlẹ̀jinlẹ̀, máa wádìí ẹ̀ sọ́tún máa wádìí ẹ̀ sósì ní máa ń jẹ́ kí n rí ìdá méjì ìtàn nígbà míì. Kò sẹ́ni tó wá mẹ́ngbà táwọn ìṣẹ̀lẹ̀ ìwádìí là ń wá, ìta bá là ń kà, ìta kà là ń sọ nípa rẹ̀. Kò sí májíìkì kankan bẹ̀, kò sẹ́ni tó mú ìtàn rẹ̀ wá látọ̀run. Ńgbà tá a délé ayé wọn sọ létí wa, ńgbà tá a délé ayé ńlá kà á, ńgbà tá a délé ayé ńlá lóye ẹ̀. Ńta bá gbọ́n bí lápapọ̀ ní odò dindi. So ẹja take it easy. And when Ede and Ife land dispute came up, ńbo lẹ́dẹ̀ àti Ifẹ̀ ti jà, ńbo náà ti jàjà lẹ̀, ńbo ni wàhálà ìjà yẹn ti wáyé, ńbo gangan ni battle ground. Ṣé wọ́n jà bí ogun ni àbọ̀ ń sọ̀kù síra wọn, àbọ̀ ń bára wọn jà? Ńbo lẹ́dẹ̀ àti Ifẹ̀ ti jà tálàfin wá bá wọn parí ẹ̀? Aláàfin èwo gangan ló wá, lọ́dún wo ló ṣẹlẹ̀? Gbogbo àwọn nǹkan yìí propaganda ni, kò ní nǹkan kan ṣe láti, kò lè elevate ẹnì kankan, kò lè promote ẹnì kankan, kò lè fún aníyè àtàpọ́nlé kankan, yóò mọ̀ fún aníyè yìí àtàbùkù ni, torí kò sẹ́ni tí ó gbà nǹkan tá a bá sọ gbọ́ mọ́. Ẹja take it easy. Now, an Ife land dispute came up. Aláàfin abdicate as well. Alaafin's ruling still subsists till today. Till today, can you imagine that? Ìlú mélòó wà l'Aláàfin lè lọ bá wọn parí ìjà nísìnyí? Ìlú mélòó l'Aláàfin ọ̀tẹ̀ tí ó pàṣẹ? Sálàfin lè wọ̀lú kan láì béèrè lọ́wọ́ ọba abẹ̀ kó tó wá. Sálàfin ó dédé lọ kànlẹ̀kùn pálásì ẹnìkan nísìnyí. Ẹ take it easy. When Ìbàdàn and Ẹ̀gbá quarrel over Bakasari, the Aláàfin settled it and said Bakasari belonged to Ìbàdàn, and he made all the parties to sign an undertaking. Lọ́dún wo? Aláàfin wo ló ṣe bẹ́ẹ̀? Sálàfin ti dìjọba ni tán wá ń sign undertaking fún, tó bá jẹ́ lásìkò tí òyìnbó ti dé, Aláàfin ò lẹ́tọ̀ọ́ láti sọ pé kẹ́nìkan kó wá sign undertaking.
is it that governor or president ló nírú authority bẹ́ẹ̀ so aláàfin máa sọ fún Ìbàdàn àti ìlú kan pé kán wá sẹ́yìn undertaking so gbogbo àwọn tí wọ́n ń gbé àwọn nǹkan yìí jáde ẹja tẹ̀ wọ́n nínú ẹja wí fún wọn pé kán wà very very careful gbogbo ilé ò lè ràn wá lọ́wọ́ àwọn èèyàn ò ní máa rí gbogbo ilé náà kí wọ́n má sọ̀rọ̀ so tèmi ọ̀bá dẹ̀ sọ̀rọ̀ bínú kò túmọ̀ sí pé lómi ò lè sọ̀rọ̀ bínú o ẹ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ ó ní Ọ̀yọ́ people should stop the Lamba you are sharing it is shameful to be honest we have been debunking falsehood and fabrications from Ọ̀yọ́ people for a long time now but it seems those fabrications make you feel good. This is why we have to fact check anything you post because you have shared so many false narratives to the public where many people who do not know history believe your lies. Reality ni now. So báwo ló ṣe máa rí lára tí náà? Oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ti sọ sẹ́yìn tá a ti debunk ẹ̀ ń pé kò rí bẹ́ẹ̀. Ṣé ká ti láti bí amalgamation ń bí treaty oríṣiríṣi ìyẹn Aláàfin ló fi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jẹ́ Aláàfin ló fi Olúbàdàn jẹ́ oríṣiríṣi nǹkan ló ti jẹ́ pé propaganda ni ló tọ̀yọ́ wá gbogbo àwọn nǹkan yìí náà a lè mọ́wọ́ lẹ́rán láti máa wòran naturally so àtẹ̀jáde tẹ́ni tó fi síta eléyìí tó jẹ́ another thing tó yẹ kí gbogbo ọmọ káàrọ̀ òjíire bí ká take note sincerely tí nǹkan bá jáde láti ibìkan kò túmọ̀ sí pé gbogbo ìlú ló sọ àwọn tó gbé jáde lè já láìmọ̀ kan ṣùgbọ́n Yorùbá níbọ̀ ọmọdé ọ̀bá mọ̀tàn mọ́ alọ́dọ̀wọ́ ìyá òun tàbí bàbá òun torí pé di bàbá lọ́mọ boko tó bẹ́ pọ̀n ẹ foríjì mi fún language yẹn now ẹ já gbọ́ Ọ̀yọ́ people should stop the Lamba you are sharing it is shameful to be honest we have been debunking falsehood and fabrications from Ọ̀yọ́ people for a long time now but it seems these fabrications make you feel good. This is why we have to fact check anything you post because you have shared so many false narratives to the public where many people who do not know history believe your lies. Majority táwọn èèyàn bá rí lórí ìtàkùn ayélujára wọ́n máa gbàgbọ́ o Yorùbá níbi ní tá a bá mọ̀ jẹ́ ọ̀bá sí ní tá a bá rí nílẹ̀ lájẹ́ wọ́n ní bàbá ìyàwó ọmọ yín lẹ̀ ń bá sùn ni ó ní à ṣẹ́rọ mi làbà ẹni tá a bá sùn tì náà kọ́ la jarun pálù so n táwọn èèyàn bá rí nígboro ayé ni wọ́n jẹ́ n tán bá rí lórí ìtàkùn ayélujára ni wọ́n mọ̀ gbé káàkiri on 31st July 2025 Yèyé Òmìnira Ọmọ Odùduwà wrote and I quote I am done with Lamba. Aláàfin Ṣìyànbọ́lá Ọládìgbòlú reign was between 1911 to 1944. He passed away 9 years before Queen Elizabeth's coronation in 1953. During colonial era, Ibadan was the capital of the Western region. My question is that how did Queen Elizabeth send birthday message to someone who passed away 9 years before her ascension to the throne? Was she communicating with his ghost? It is not possible for this publication to come from National Archives, as claimed by the person who shared this document. British are very good in record keeping. British debunk so many history we learned from childhood with timing. So now gẹ́gẹ́ bí àlàyé tèmi náà ṣe síwájú pé àwọn èèyàn dẹ̀ sọ pé archive ni wọ́n ti rí so rọrùn kéèyàn ó bá rú ẹ̀ pàdé ní archive kò sí ní ta rí ní archive tá à nígbàgbọ́ nínú ẹ̀ ńlọ́jẹ́ kémi ò tiẹ̀ tó sọ wípé wẹ́ bóyá tí wọ́n fi sí archive lákàìfù gbé jáde padà fún wa now gbogbo àwọn ìwé yẹ́lò tá à ń rí ohun tá a máa wò pé torí pé ìwé yẹn ti pẹ́ lọ́jẹ́ kó rí bẹ́ẹ̀ àmọ́ pé wọ́n fabricate ọ̀pọ̀lọpọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló jẹ́ pé wọ́n kọ́ because eléyìí tó sọ wípé Aláàfin ló fi Ṣọ̀ún jẹ ọba láti baálẹ̀ Aláàfin ló fi Olúbàdàn jẹ ọba láti baálẹ̀ bọ́n ṣe gbé kalẹ̀ ti mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ni now my opinion I commend our Yèyé Òmìnira for her great hard work in debunking this false narrative as it is very dangerous to our historical information. Let's keep it real and stop sharing false narratives, and let's learn to correct whatever wrong information we have shared if it was an error. Ire o Ajétúmọ̀bí Awólọ́wọ̀ Ọbákọ́láwọlé. Now tẹ́ bá rí i pé bẹ́ẹ̀ ni náà ṣe sọ ó gbé kalẹ̀ pẹ̀lú ìfẹ́ ó ní let's keep it real ẹja sojúlówó òtàn and stop sharing false narratives
and let's learn to correct whatever wrong information we have shared if it was an error. bó bá jẹ́ kó ṣèèsì ni tá a mọ̀ ọ́n mọ̀ tí ì ṣe pé fẹ́nu wa ni tó jẹ́ pé àwa náà kàn rí hẹ́mbì kan làwa wò pé kíní ó ṣèlú láǹfààní o tàbí bóyá bí kíní ṣe rí bẹ́ẹ̀ náà ni o ẹ̀já wa náà ó pin ta bẹ́ẹ̀. bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí a lè yọ kúò nígboro ayé àwọn tán rí kán mọ̀ rí mọ́ ìwọ̀nba àwọn tó gbọ́ wọn ò ní gbọ́ mọ́ tán bá ti rí wọn ò ní rí pín mọ́ ìwọ̀nba àwọn tó pin àwọn náà ti gbọ́ pé ẹni tó dẹ̀ sẹ́ndì tó ṣíà ntí ò real ó lè jáde kó padà sọ pé gbogbo ọmọ káàró òjìrè o ẹ foríjì mi o ntí mo pín jò ní o kò rí bẹ́ẹ̀ o bó ṣe rí rè o èmi náà rí i pé yóò ṣèlú láǹfààní mo ní kí n fún ìmọ̀ pé ọ̀tọ̀ ni tí ń bẹ́ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. kí lèmi wá báyìí wá jáde láti inú tí mo wá jáde látọwọ́ AI kí n tó fún yín ẹ jẹ́ kí n tọrọ ṣẹ́jú méjì lọ́wọ́ yín tí n bá padà dé pẹ̀lú ògo Ọlọ́run wọ́n nà ń bẹ àkàṣe ètò ńlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ẹ ṣé ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá mò ń padà bọ̀. èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwem ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálẹ́ ẹ má ka pépà bò ẹ kàn sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lórí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúnkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ Godwem ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwem ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìtì máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìyá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Godwem ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwem ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080-330-34777 080-330-34777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwem ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem ìyá Ìjẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn
ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ, ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeéṣe kó jẹ́ asthma ni, ó ṣeéṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08034734777. Iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà. Níbí báyìí a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá. Níbí o a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ́ bá rà níbí báyìí ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ̀ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan ká ra nǹkan sí ká sanwó ẹ̀ díẹ̀ ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ àti Mayfair roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní l'Óṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services lójú ẹsẹ̀, òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o, eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time 08101795519 lẹ́ẹ̀kan sí 08101795519. Òun náà lè rí lórí screen yín lórí móhùnmáwòrán yín bá ṣe jọ sọ̀rọ̀. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé ilé-iṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀ ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín tún ṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Ilé-iṣẹ́ Emeritus ń ṣe easy buy, kẹ́ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus Ilé-Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlèwà ẹ ò ní jábọ́ o. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbàgbé fáǹfààní àwọn tí bá ẹ̀sẹ̀ ń wọlé bá wa tàbí tí wọ́n ń bá wa lórí ètò yìí, kí wọ́n má sọ wípé aláṣejù bí àkàndọ̀rọ̀ ayókòǹkò ò sí, irọ́ ò kò rí bẹ́ẹ̀ o. Àwọn nǹkan kan tó yá pera wa sákèsí là ń pera wa sí o. Ní tí mò ń fèsì sí leléyìí o, kẹ́yìn náà gbọ́ o, bẹ́ẹ̀ bá ti gbọ́ tẹ́lẹ̀. Queen Elizabeth II, in her 1953 birthday message to Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlú I, addressed him as Aláàfin of Ọ̀yọ́, King and Head of Yoruba land.
normally kálí mo fẹ́ fi irú nǹkan yìí síta mẹ́sẹ̀gì tí Queen Elizabeth II tó sẹ́ndì sáláàfin máa kó tiẹ̀ máa lò ó so that a mọ bó ṣe kọ lẹ́tà yẹn gan rísì tó fi kọ lẹ́tà yẹn gan purpose lẹ́tà yẹn gan content inú lẹ́tà yẹn gangan kì í ṣe pé kákan déédéé máa mú nǹkan lórí ká máa fún reference number ká déédéé máa sọ pé wọ́n ṣe báyìí address him as Aláàfin of Ọ̀yọ́ king and head of Yorùbá land ó possible now Yorùbá land àti sọ bí tó dé tipẹ́tipẹ́ British National Archive Ref DO 35/3181 the Aláàfin rules from Ọ̀yọ́ as the capital of Yorùbá land ṣé Queen náà lọ sọ bẹ́ẹ̀ the throne of power ṣé Queen náà lọ sọ bẹ́ẹ̀ Ọ̀yọ́ is not Alaafin's kingdom but Yorùbá land ṣé Queen náà lọ sọ bẹ́ẹ̀ he only rules from Ọ̀yọ́ over his expanse kingdom the Yorùbá land ṣé Queen náà lọ sọ bẹ́ẹ̀ colonial office records on Yorùbá national institutions CO/583/189-192 the boundaries of land of each kingdom was apportioned by the Aláàfin to each kings and baálẹ̀ ṣé Queen náà lọ sọ bẹ́ẹ̀ sáwọn òyìnbó náà kọ́lẹ̀ bẹ́ẹ̀ sí archive náà ló sọ bẹ́ẹ̀ and each time there were boundaries disputes Aláàfin as the king of Yorùbá land who rules from Ọ̀yọ́ abdicated over such matters ṣé lọ́yọ̀ Àtìbà ilé ni àbí Ọ̀yọ́ tọ̀hún because Aláàfin Ṣìyàn Bọ́lá Ládìgbòlù Ọ̀yọ́ Àtìbà ló ti jọba ńgbà táwọn èèbó wá gbalẹ̀ wa Ọ̀yọ́ Àtìbà ni wọ́n ti gbà á ni wọ́n ló wà ń gbà láyé ìgbà náà kí wọ́n tó dé. So under Sir John Matson Aláàfin judged the boundary matter between Ife and Ìjẹ̀ṣà and when Ẹdẹ and Ife land dispute came up Aláàfin abdicate as well. Alaafin's ruling still succeeds till today. Ẹ rí pé ẹni tó kọ́ ẹni tó fi síta òun tó mọ nǹkan tí ń sọ kò dẹ̀ sí làákàyè lébele fún. When Ìbàdàn and Ẹ̀gbá quarrel over Bakasari, the Aláàfin settled it and said Bakasari belonged to Ìbàdàn and he made the parties to sign an undertaking. Ẹni tó bá sọ bẹ́ẹ̀ ti rí pé làákàyè onítọ̀ ń kù díẹ̀ káàtó gbogbo àwọn nǹkan yìí kò ní mí nì. Like I said mo wá lé mi lọ sínú archive ẹgbọ́n nǹkan tó sọ àbí AI ìjàre Aláàfin Ṣìyàn Bọ́lá Ládìgbòlù one reigned as the sovereign ruler of the Ọ̀yọ́ empire from 1911 to 1944. As I stated earlier bí mo ṣe sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí bó ṣe ṣe náà nìyẹn known by the title Ikú Bàbá Yèyé. He navigated the early period of British colonial rule. So that is it, including the 1914 amalgamation of Nigeria. His death in 1944 led to events that inspired Wọlé Ṣóyínká death. Ṣé Wọlé Ṣóyínká ti kú ni? Yẹ́ ti rí pé AI náà mọ̀ tí ń ṣe ń gbà mí. Ẹni tó bá gba AI gbọ́ 100% òun tọ̀ náà ti dáràn because lórí amalgamation Aláàfin kankan ò sáyà amalgamation kankan. So ṣé kọ́lọ̀ mọ̀ jẹ́ Wọlé Ṣóyínká ó kú o kí bàbá ó dàgbà kó dògbò o káwò rí bàbá pẹ́ o ní tiwa o bàbá tó sì ń ta pọ́npọ́n kò tí ì níbi tí ń lọ o. Can you imagine event that inspired Wọlé Ṣóyínká's death olódì Wọlé Ṣóyínká's death and the king's horseman. Key aspect of his reign period 1911 to 1944 colonial context. He reigned during the intensification of British colonial rule with his authority often in negotiation with colonial officers, particularly under Ọ̀yọ́ province, structure led by Captain William Ross. The WW1 support, that is World War I support, Ládìgbòlù one provided men and supplies to the British during the First World War. Ńlá fi ń pè ní Ọládìgbòlù Aláàfin Ọ̀yọ́ ọba ńlá tí fọba jẹ ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run. William Rose ni ajẹ́lẹ̀ rẹ̀ tí ń bẹ lájùlé ọ̀run lọ́rẹ́ ajẹ́lẹ̀ tí ń bẹ lájùlé ọ̀run. So ó fi nǹkan ràn wọ́n lọ́wọ́ lásìkò recognition tó gbogbo eléyìí láti sọ tẹ́lẹ̀ níta fẹ́ mú jáde ń bẹ̀ náà ni wípé ìṣẹ̀lẹ̀ ọdún 1953 kò lè kan ẹni tó kú lọ́dún 1944. Ẹ dákun torí Ọlọ́run ẹ̀bẹ̀ là ń bẹ̀ o kẹ́nìkan kan mọ̀ fi nǹkan tí ó bá ti jẹ́ ojúlówó síta mọ́ torí òní kọ́ torí ọ̀la wa ni o gbogbo àwọn nǹkan yìí yóò tún máa fàjà míì lọ́jọ́ iwájú ni kọ́ mọ̀ jẹ́ pé àwa generation yàwá tí ẹ sì fi sùúrù ṣe àwọn tí ń bọ̀ lẹ́yìn wọ́n lè mọ́ gbàgbó wọ́n lè mọ́ ní sùúrù débẹ̀ sọ Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ ràn wá lọ́wọ́ o. Ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní da ilé ogun kò sì ní bàjẹ́ láṣẹ Èdùmàrè Ọ̀yọ́ ò ní bàjẹ́ Ilé Ifẹ̀ ò ní dàrú gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì lápapọ̀ kò ní dàrú láṣẹ Èdùmàrè. Àkàndọ̀rọ̀ Akonko láwọn olóko mi lẹ́ẹ̀kan sí
ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko television ẹ máa bá ń subscribe sí Awikonko television lórí Facebook. ẹnì kan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ ẹja sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè òní wọmi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni ajú àṣẹ o. Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awikonko ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide ilé aláyọ̀ nílé.